wọ́n ni mo ń ké sí o. ilé ló bá wà ní owó òde, ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀. ọmọ ayé ní ṣe bí wọ́n ni mo ń ké sí o. bẹ́tí ẹ̀ bá ń já mo ní kó mọ̀mọ́ mi kan. Ọlájídé ló gbé mi débi, ó ní kí n bọ́ nǹkan lóríire tí ń sọjọ́ ìlò ní o. ẹ̀kí Babátúndé ògbókú ọdún, ẹ̀kí Desmond ògbókú ọdún. ọdún ẹ̀ ló dé òta ń bá ẹ̀ yọ. ẹ̀kí Babátúndé ògbókú ọdún, ẹ̀kí Desmond ògbókú ọdún. ọdún ẹ̀ ló dé òta ń bá ẹ̀ yọ. ó ti ṣọdún èjìná, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. nínú owó ìrọ̀rùn àlàáfíà ló ti mọ̀ yan. òjòjò kí ìṣọwọ́ kó má lè lọ́jà kókókó báyìí làrọ̀ bá lè. ó ní fàìsàn lògbà lọ́lá Elédùmarè ọba. bàbá Velaris ṣe bí wọ́n ni mo ń ké sí. bàbá Victoria ṣe bí wọ́n ni mo ń ké sí. mo ní kó mọ̀ dágàn jọ̀gànjọ̀ kó dúpẹ́ lọ́wọ́ orí. ó ti ṣọdún èjìná, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. ó ní sọdún bàánújẹ́ lọ́lá Elédùmarè ọba. mo ní ire lójú owó rí, ire ló mọ̀ rí lọ́jọ́ gbogbo. ó ní rántí ọjọ́ òní ìbànújẹ́, ó sì ní rántí ọjọ́ òní bu ẹkún lọ́lá Elédùmarè ọba. kúnlẹ̀ ọkùnrin mẹ́ta àtàbọ̀ tí wọ́n ń pè lẹ́nìí kan ṣoṣo. onínúure, aláyé ire, oníwà ire, ẹni yìí, ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé ló jẹ́. mo ní bó ṣe ń ṣe ni ó ṣe mọ́ ó ṣe lọ. Babátúndé Desmond ọmọ Ayẹni, Ọlájídé ló ní kí n bá òun délé bàbá tó bí ọlọ́mọ, ìyẹn nílùú Ọ̀tún Èkìtì. ọmọ ọlọ́tún mọba, ọmọ onírèké àgbéjọ, ìrèké ẹ̀yìn dùn bí oyin mọ́mọ́. mo ní ẹ̀yin lọ́mọ wá ọmọ ẹkùn, ẹ̀yin lọ́mọ lọ́jà méjì kan ná lóòjọ́, ẹ̀yin lọ́mọ lẹ́yìn kúnlẹ̀ àdéhùnrè. ọ̀tún ọba òṣèré ọmọ Akínlá lọ́tún, ó ti sọdún èjìná, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọlájídé ní kínkì ọlójúlógún, kínkì ọlọ́gbọ̀n lọ́gbọ̀n, ó ní kò níjà ṣe mọ́ pọ́ òkú ọdún. ẹ̀kí Babátúndé òkú